asili rukana mi fala yabaru alali. ó ní bí ayé àti ọ̀run bá kọjá kékeré kan nínú ọ̀rọ̀ òun Olúwa kì yóò lọ láìṣẹ. siliru fi tebuwa fi. ó ní òun jẹ́ kó yé wa wípé ọdún tí a fẹ́ bọ́ sí tó jẹ́ ọdún tuntun ó ní gbogbo wa pátápátá láàfi ìdùnnú ayọ̀ láàfi wọ inú rẹ̀. jinu alikiri bá tubale aláwùlárí. lóòótọ́ ni a ti kọ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ò rí ọdún tó ń bọ̀ yẹn níwájú a fẹ́rẹ̀ dé bá wọn ṣùgbọ́n a ó gbẹ̀mí wọn bọ̀tá ò ní gbẹ̀mí tiyín. jaru kìkìkìndáwù. kìkìndáwù. jero kìkìndábù abùlàbù bí. ó sọ wípé ní ìtẹnubọ̀ ọdún tuntun ti 2026 tí ń bọ̀ yìí a fẹ́ fi ìbùkún àti àánú pàdé àwọn ènìyàn kan ní ìbẹ̀rẹ̀ ọdún yẹn gangan a ó fi ìbùkún àti àánú pàdé wọn nítorí àwọn àṣedànù ìgbà kan Ọlọ́run sọ pé òun fẹ́ dá ọ̀pọ̀lọpọ̀ ìbùkún padà fún àwọn ènìyàn kan láwọn tó bá gbọ́ ti Ọlọ́run. nínú mami afúbídì ìrakìdúnà nànà yábí dáwó. ohun kan tó kàn bàjẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ni pé nígbà tí Ọlọ́run bá bùkún ọ tán àti iyọ̀tọ̀ Ọlọ́run fọlọ́run kì í wá yá mọ́ ló ń ba ìbùkún ọ̀pọ̀lọpọ̀ jẹ́. lindaru lindafa wa amaminu makidira bakale ajá nasafi. ẹ kíyèsí nígbà tá a bá lu ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta tán tó bá ń bọ́ sí ọjọ́ kẹrin oṣù kìíní ọdún Olúwa ní ká máa gbàdúrà o lóòótọ́ la fi ayọ̀ wọnú ọdún la sì fa ayọ̀ bẹ̀rẹ̀ ṣùgbọ́n ká gbàdúrà ohun tó bẹ̀rẹ̀ látàkókò yẹn àwọn ìjì kan tó ń jà lákòókò yìí tó máa dá ódó kó tó dìgbà yẹn kíjì yẹn má tún padà bẹ̀rẹ̀. Samadiu alika. diri takinta kitendintini buwa burabaribi. ohun tó ń pè ní ìjì kì í ṣe ìjì afẹ́fẹ́ tó ń wó igi tó ń wọlé ní ìjì yẹn ṣùgbọ́n àwọn ìjì kan ń jà bẹ́yìn ọ̀bá fojú rí àwọn ìjì tó ń jà lákòókò yìí òun ni ìjì ìbínú Ọlọ́run nítorí ayé ò gbọ́ràn Olúwa sọ pé a ó tún padà dá ìjì yẹn padà nítorí àwọn ènìyàn ò ṣetán etí wọn ò ṣí láti gbọ́ tọlọ́run. Allahu lára mọ́ mi. ṣùgbọ́n lọ́jọ́ yìí gangan lọ́jọ́ kẹrin. Allahu rama mi tulitu ma tuli babu abara babu ijijintabu. kí àwọn ènìyàn tí à ń porúkọ mi pè tá à ń porúkọ mi mọ́ kí wọ́n má sọ pé àwọn wà nínú ọdún kí wọ́n bá mi pàdé pẹ̀lú ààwẹ̀ ọjọ́ kan kí wọ́n pè mí ní orúkọ tí èmi ń jẹ́ èmi ó sì dá wọn lóhùn láti dáwọ́ ìjì búburú dó. Jiri timiti. Okay. Jiri timiti ajitematu faliatu. bí àwọn ènìyàn kan bá wá ojútùú ayé tí wọ́n tí wọn ò rí ojútùú ẹ̀ ṣùgbọ́n fún ẹ̀yin tí ẹ̀ ń ké pè mí ẹ̀yin tẹ́ ẹ bá ké pè mí lọ́jọ́ náà tẹ́ ò bá gbàgbé tẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí jẹun lásán kẹsì yàgbẹ́ ìdànù Olúwa sọ yìí pé bí àwọn kan bá tú tí wọn ò rí tú tí wọ́n dè tí wọ́n rí dè Olúwa sọ pé ní ti ẹ̀yin tẹ́ ẹ bá lè ké pè òun lọ́jọ́ yìí àwọn ìjì àjàkáyé bí àìsàn oríṣiríṣi tí ò nítumọ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ kó fọwọ́ kàn wá. Alamumi alarumimi alerumina kidara kabi biti bulabuyabu. wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó sọ pé kò dẹ̀ sí nǹkan kan gbà tá a bẹ̀rẹ̀ ọdún o kò sí nǹkan lọ́jọ́ kejì ọjọ́ kẹta bíi kí lọ́jọ́ kẹrin dé sí adẹ̀wá ń rí i pé oríṣiríṣi àwọn kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀ ó ní ṣùgbọ́n òun Ọlọ́run tí òun gbé ọ̀nà wà mímọ́ kalẹ̀ pé òun sì ń bẹ pẹ̀lú àwọn tó bá gbọ́ tòun tó sì ń pa àṣẹ òun mọ́ pé òun aburú kan kì yóò fọwọ́ kàn wọ́n bí ó ti kó rí. Asakiyatu. Asakiyatu. Asadiyawa
ika ikira akindar kabidindabi. bí ọjọ́ yẹn ti ń kọjá tá a bá lè gbààwẹ̀ olúwa ní tó bá di ọjọ́ keje oṣù kínní ọdún yẹn náà olúwa ní ká gbìyànjú ká ní àgbékalẹ̀ iṣẹ́ omi kan fún gbogbo àwọn èèyàn nínú ìjọ wa kọ̀ọ̀kan nítorí pé olúwa sọ yìí pé yàtọ̀ sí àdúrà ọjọ́ kẹrin ní ọjọ́ keje yẹn àwọn ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ ní àwọn àgbègbè kan àti ibì kan àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí kó má bàa wá jẹ́ pé a máa wá wò pé irú kí la tún rí irú ọlọ́run wo lélẹ̀ tó irú iṣẹ́ wo lọ́lọ́run tún ṣe nínú ìgbésí ayé wa yìí ṣùgbọ́n àtàgbà àtẹ̀wé láì dẹ́nikẹ́ni sí ni kí wọ́n ṣe àgbékalẹ̀ omi tí wọ́n máa gba àdúrà sí tí wọ́n á bẹ ọlọ́run sí láti fi wẹ ọwọ́ búburú àti àmì búburú èyí ni yóò dàbí àmì pé a fi èdìdì sàmì sí ẹnì kọ̀ọ̀kan wa lára. ara mú mi nàbí. nàbí àṣẹdí àlekàmọ́tà jáwà. àtàdé àwà bèrè bùmọ̀ mi kéde láàlàyé rábàlẹ̀ mi. àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ ọlọ́run kan wà tí ẹ fẹ́ pè sínú àwọn omi yẹn ní ọjọ́ náà tẹ́ fẹ́ kà sí wọ́n ń dákọ̀ àwọn sáàmù bíi mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo yìí pé bí ó ti ò kórí kí wọ́n lo sáàmù keje ìkejìdínlógún àti sáàmù 91 sínú omi yẹn ìkeje ìkejìdínlógún àti sáàmù 91 sínú omi yẹn fún ààbò tó péye pé olúwa yóò sì fi ọ̀wọ̀ wọ̀ wá. nínú mi fẹ́ẹ́lì mú mi rà bílá yóò bá kí dànù máa ṣàlìyà. lórúkọ jésù mo pàṣẹ pé àwa tá a ti lọ́mọ a ní dá láì lọ́mọ àwa tá a ti nílé a ò ní dá láì nílé mọ́ àwa tá a ti ní ohun ìní rẹ̀ ìgbà kan ti tán ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ tiwa ó ní ká gbàdúrà a ó gba nǹkan kan tí àwọn kan ti ní kúrò lọ́wọ́ wọn nínú àwọn àkókò oṣù yìí a ó sì fi fún àwọn kan tó jẹ́ pé ó yẹ kí wọ́n ní tí wọ́n ṣe aláìní kí àwa ènìyàn ọlọ́run gbàdúrà kí ọ̀tá tàbí èṣù má gba ògo kúrò lọ́wọ́ wa kó má gbé ògo tiwa fún ọ̀tá wa ṣùgbọ́n kó gba ire tiwa fún níbikíbi tí ire wa bá wà. Allah. limumina rimu falija bi abuyabu arubabi fi. bí a ṣe ń wò àwọn tá à ń wò bí ẹni tó jẹ́ pé wọ́n jẹ́ onígbàgbọ́ tòótọ́ ló pè ní múmìnì àwọn tó jẹ́ onígbàgbọ́ òdodo tí ń fi ọkàn sin ọlọ́run ó ṣeé ṣe ká máa wò wọ́n pé wọn ò ní nǹkan tí àwọn ènìyàn ayé tó kù ní wọn ò lè náwó yàbùyàbù wọn ò lè ṣe bùlàbùlà bí àwọn ìdókùn olúwa sọ pé ṣùgbọ́n òun pa àwọn ọ̀rọ̀ kan mọ́ fún wọn lọ́rùn nítorí tó jẹ́ pé wọ́n ṣe ìfẹ́ òun máa sí à. liru arubi ìlú rarubi àfàlàrúbì ya. olúwa sọ pé tó bá di ọjọ́ kẹtàlá sí ọjọ́ kẹtàdínlógún oṣù kínní ọdún olúwa ní ká gbàdúrà ká ṣe àwọn àkànṣe ìsọjí nítorí pé iná ẹ̀mí mímọ́ ọlọ́run ó ti ń kú nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọ iná ẹ̀mí mímọ́ ti ń kú nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọ olúwa ní ká ṣe ìsọjí ohun tó bẹ̀rẹ̀ láti bí ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrìnlá ọjọ́ kẹẹ̀ẹ́dógún títí di bí ọjọ́ kẹtàdínlógún pé ká ṣe àkànṣe ìsọjí tó bá ṣe é ṣe tá a bá lè ṣe ìṣòro ká bẹ̀ ọlọ́run kí ọlọ́run kó dá ẹ̀mí rẹ̀ padà sí ara wa ká má bàa wà lófìfo. ni mú mi fani àrùbí. láàmú ma bí yàrá lembu jàríà. jàríà lé aláha sí ń tábà yìí náà bá kúrò. láàrin kìndó àríkòdóró bí yá bàrúbíkì. ok kí kìbìnà tẹ́sídìí àkàrà ó la àsìmá. asili mami àríkàdó balijanta biliami. olúwa ní nínú ìsọjí yẹn kí a kéde fún gbogbo àwọn ènìyàn tó bá jẹ́ ọmọ ọjọ́ wa tàbí àwọn ará àta tó múlégbè wa nínú ìsọjí yẹn olúwa sọ pé àwọn ọ̀pọ̀ ìjọ tó jẹ́ pé kò ní èrò nínú tàbí táwọn èèyàn fi jọ yẹn lẹ́sìn ọlọ́run ṣe nǹkan kan bò mí olúwa sọ pé òun fẹ́ dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn padà nígbà wọn bá rí ìgbàlà nínú ìjọ yín pé láti pàṣẹ bẹ́ẹ̀ lọ olúwa bẹ̀rẹ̀ sí ní dá ọ̀pọ̀lọpọ̀ wọn padà sínú ìjọ sínú agbo wa máa lé kàṣọ àti. asiriu asilari sẹ̀ríà bíriu.
àwọn àṣírí kọ̀ọ̀kan tí à ń fi hàn yín yìí àwọn ènìyàn ayé kan wà tí wọ́n lójú tí wọ́n mọ ohun ọ̀la ti ara ṣùgbọ́n tó jẹ́ pé ti ẹ̀mí wọn ò mọ̀ ṣùgbọ́n à ń fi àṣírí ẹ̀mí hàn yín nítorí tí ẹ̀yin jẹ́ ẹni tí ń wá olúwa àwọn ọmọ ogun. sábà. Rumina likidara kikidaru kajidali. Olúwa ní ká gbàdúrà pé àwọn ìrúkèrúdò kan ó máa ṣẹlẹ̀ ní àwọn àgbègbè káàkiri nítorí ọ̀rọ̀ ẹgbẹ́ bóyá bí òṣèlú àbí nǹkankan pé àwọn ìrúkèrúdò kan máa ṣẹlẹ̀ níbi tiwa ló dára jù tí wọn ò dára. Ká tún gbàdúrà lórí wípé ọ̀rọ̀ ẹ̀sìn pàápàá kó má bàa dá wàhálà lẹ̀ kó má bàa ti pa òṣèlú dá wàhálà sílẹ̀ sínú ọ̀rọ̀ ẹ̀sìn ó dání ká gbàdúrà lórí ẹ̀. Simoni Simorabumi ale ramomi na laru kajarali afaleri. Àmín. Olúwa sọ yìí pé ká sinmi lé òun ká sì nígbàgbọ́ nínú òun. Ó ní òun ti sọ tẹ́lẹ̀ pé búburú kan kì yóò ṣubú lù wá bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò súnmọ́ ilé wa fún gbogbo àwọn ọkàn tí ó bá ń wà ní ipa tí òun ẹ̀ lọ́hùn. Inimi masaba masabira bana tajira kabu babilibu. Olúwa ní ká gbàdúrà lórí àwọn ọmọ wa wípé ní ọjọ́ 21 oṣù kínní kí gbogbo àwọn abiyamọ òdodo fi ọ̀rọ̀ ọmọ wọn lé Ọlọ́run lọ́wọ́. Ipa àkọ́kọ́ nítorí àwọn ènìyàn tó jẹ́ pé ìwọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rán ọmọ níṣẹ́ tí wọ́n rán ọmọ níṣẹ́ ikú àti nítorí àwọn ọmọ náà tí wọ́n lọ gba àbọ̀dì wọnú ilé fún ìyá àti bàbá wọn tí wọ́n sọ ìyá wọn lẹ́nu wípé àwọn ọmọ kan bẹ̀rẹ̀ sí máa ń kó àwọn ìwà líle yìí àti pé àwọn tí ń wá owó òjijì wọ́n má bàa wá rán ọmọ wa ń ṣe wípé lágbájá dìde tètè lọ́ọ́ bá ń ra kíní wá lọ́dọ̀ lágbájá tá a wá sọ pé wọn ò ríru ọmọ bẹ́ẹ̀ mọ́ yìí. Jiri titi jiri mami ajiri tina ala likirumi. Kí àwọn abiyamọ òdodo fọjọ́ yìí gbàdúrà tó bá ṣeé ṣe kí wọ́n gbàdúrà fún irú àwọn ọmọ bẹ́ẹ̀ àwọn ọmọ tó jẹ́ pé bóyá wọn ò tí ì lè dá nǹkan kan ṣe tó fún ara wọn lórúkọ Jésù ohun tó máa ṣẹlẹ̀ pé wọ́n wá ọmọ tí wọn ò rọ́mọ ládùúgbò kọ́lọ́ má jẹ́ kó ṣẹlẹ̀ sáwọ́dọ̀ àtiwá. Libubima libu mami ni bala ruki natilimu farada rafi. Ẹ̀mí Ọlọ́run gbẹnu arákùnrin sọ̀rọ̀ wípé ní ọjọ́ 24 ọjọ́ 25 èyí tá ń pè ní ọjọ́ 25 àti ní ọjọ́ 26 Olúwa ní kí a gba àdúrà wípé a ó rí àwọn àmì kan bí gbà ká pé òjò fẹ́ ṣú òjò fẹ́ rọ̀ ṣùgbọ́n tójò yẹn ò ní rọ omi síta bí kò ṣe pé a kàn mú afẹ́fẹ́ kan jáde Olúwa sọ pé lẹ́yìn afẹ́fẹ́ yẹn àwọn oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ kankan fẹ́ máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ Olúwa ní ká gbàdúrà k'Olúwa jọ̀ọ́ kó dáwọ́ ìbínú. Jili maribu mami ina talariki da falamo sebuwa ramami. Olúwa fúnra rẹ̀ ti kára rẹ̀ ó ń gbìyànjú láti rí i pé òun ń fi ara òun hàn ní àlò iná ní ìbínú sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó padà lẹ́yìn Ọlọ́run tí ò ṣe ìfẹ́ Ọlọ́run mọ́. Sini alilu alilu mo alilu fa alila. Ṣùgbọ́n àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí Olúwa ní ká gbàdúrà àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ tá a rí lójú ọ̀run lójú sánmọ̀ tó jẹ́ pé yóò mú irú àmì jáde k'Ọlọ́run má má sì fàyè gbà tó bá sì jẹ́ pé Olúwa mú ní dandan láti fàyè gbà káàbò wà lórí àwa tó jẹ́ tiẹ̀ ká má nípẹ́ nínú ibi. Inalia jiritu kilindu kiki daru. Tọ́. Dini dili inara momimi zavale. Olúwa sọ pé ní ìparí oṣù kínní ọdún bẹ̀rẹ̀ láti 28, 29, 30 Olúwa sọ pé àwọn mèmè kan fẹ́ mè tí gbogbo wa náà ó rí i pé mèmè mè gbogbo wa náà tá a bá gbọ́ tá a bá fetí sí ọ̀rọ̀ tó sọ yẹn ó sọ pé àwọn kankan jìkìjìkì kan fẹ́